أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين ربنا لقديرا الله بزل مديرا آمين وديني سورا وليزوكي وكن نزيرا آتي سورا آمين أغني كثيرا آمين يا سيدي إن تولون صوتا نبي يوسف تاوان فاتن بسن واوزو ولون كو لا لو قراني كما سيادي لنو عفاوا إن تولون صوتا نبي يوسف تاوان فاتن بسن واوزو ولون كو لا لو قراني o ma se jade lenu afa wa olohun to ni wa o to ni mo fi gu to ya wo palu fa wa ka wa la bo si ma sun gun wege ka won ile ni ni ma sun gun wege lori wa ta lu fa wa e ta lohun o so ta nabi o so ta wa fa to gbe si wa o so olohun ko wa la Kurani, ko ma se jade lenu afa wa Kufere razile ya fawa Yitala uso tanabi uso Tawa fata mbesi wa uso Kolo mkuo la nukurani Kumase jadile nuwa fawa A'udhu billahi minash shaitanir rajim Bismillahirrahmanirrahim أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم ولم يخرجوكم من دياركم أن تبروهم وتقسطوا إليهم إن الله يحب المقسطين إنما ينهاكم الله عن الذين قاتلوكم في الدين وأخرجوكم من دياركم وظاهروا على إخراجكم أن تولوهم ومن يتولهم فأولئك هم الظالمون ومن يتولهم فأولئك هم الظالمون
tọkun Ọlọrun ọba alhamdulillah ọba lanu toka yayi ọba na la fọpẹ fun afosuba fun afogun fun atoro ike ati ike fun anabi Muhammad sallallahu alaihi wasallam ara je anabi atawon sahaba ati gugu oku mumin papa la fofedile laye na kasile Ọlọrun ba wa ke won ba wa ge won ba wa fi ke re kari won leyin leyi atun wa ki wa ku abo si joko tafsiru ati toni yi tan ba bo lori bismillahir rahmanir rahim nibi ta tin salaye sumu li yatu rahmatillahi lil khaliqi ka fatan ikari ike Ọlọrun ọba eyi to se fun gbogbo ẹda rẹ patapata muminin wa kafirihim awọn muminin ninu awọn ẹda Ọlọrun ọba o fi kẹ kari wọn awọn kafiri ninu awọn ẹda Ọlọrun ọba fi kẹ kari wọn eleyi lati fẹsẹ eleyi rinlẹ iyan lo fa n ta fi n salaye ta fi mu awon eri wa lati inu alquran eyi to bese re rinle wipe Ọlọrun ọba ko si eleyameya lori ike re fun awa mumini atawon kefiri laye o fi ike re kari awa mumini gege bo se tun pin dodo awon ti won ya kefiri naa ti won sa igbajo so Ọlọrun o n rọjò sílé olùgbàjọ gẹ́gẹ́ bó ṣe ń rọjò sílé olùkọ́ Ọlọ́run ó rárùn délé wa káríkárí àti wọn náà bẹ́ẹ̀ lọ́lọ́run ọba ń fátẹ́gùn délé wa bí ṣe ń fẹ́ délé wọn bẹ́ẹ̀ ló ń kálukú wa ń jẹ àmú gbogbo sístẹ́mù ara wa bí ṣe ń ṣiṣẹ́ lọ́dọ̀ wa ìní ń ṣiṣẹ́ lára àwọn tán ìgbà Ọlọ́run ọba náà ara ṣùmọ̀ lè yàtọ̀ rahmatu lillahi nìyẹn gbogbo oríkèríkè ara wa à ń lo bó ṣe tọ àti bó ṣe yẹ Ọlọrun ọba ò torí ẹ sọ pé káwọn tí wọn ò gba tiẹ oríkè ara wọn daṣẹ́lẹ̀ ara ṣùmọ̀ lè yàtọ̀ rahmatu lillahi láyé nìyẹn ṣùgbọ́n bàbá dọjọ́ òbí ń darọ̀ kìyàmà ìkẹ́ rẹ̀ yóò wà fún àwọn tí wọ́n gba tiẹ nìkan ìyẹn la fi tú débi ọ̀rọ̀ ànábì ibrahim èyí tó ń tọrọ ìkẹ́ ó ń tọrọ ọ̀fọ̀kànbalẹ̀ ó ń tọrọ ọ̀jẹ̀mú fáwọn ará maka àwọn tí wọ́n máa gbé ìlú maka nígbà tó ń fìyàwó àtọmọ rẹ̀ tó fi wọ́n lọ́lẹ̀ sínú ìlú náà pé rọ́bì yálí ádá abàládá ní àmì náà wàrúzókù aláwù mina samaro ti mẹni amẹna mi ni òmùbìlá ìwàlíyà omi lè àkìrù ọlà wa máa ń kàfàrà fáwùmà tí ó kọlí láàrín tún mà àdìtọ́rù ilá àdábì náà rí wà bí ìsàlẹ̀ máa sí i. Kó lọ́rọ̀ bí jẹ́ alẹ́ àbá bàlàdà ní àmì náà. Àbí Ibrahim Ọlọ́run ọba bá mi sí ìlú yìí ní ìlú ìfọkànbalẹ̀. Wà rí sùkọ́ aláàmínà fàmàrọ̀. Aláwo ni àlùbáládùn mọ́dákàrù. Wà rí sùkọ́ aláwo mínà fàmàrọ̀. Wọ́n bá mi fún àwọn aráàlú náà kó bá mi fún wa ní èso jẹ. Má ní àmàna mi ní umbiláyì wàlíyá. Anabi Ibrahim ọ wá dáadọ́ àyàn ọ̀dà àṣàlẹ́sà fáwọn atọ́gbọ́ Ọlọ́run ọba gbọ́ nìkan wípé àwọn atọ́gbọ́ Ọlọ́run ọba gbọ́ nínú àwọn ará maka yìí tọ́gbọ́ Ọlọ́run gbọ́ tọ́gbọ́ ọjọ́ kan yìí gbọ́ nìkan àwọn ni kó ọba mi sì bẹ̀rẹ̀ yìí fún o àwọn nìkan ni kó provide security fún àwọn nìkan ni kó ọmọ ọba mi sì jẹ ẹ̀mú fún wọn kí Ọlọ́run ọba wá wí. Wà máa ka fara kọ́lá. Ọlọ́run ọba àlékè ọláwá dá Ibrahim lóhùn. Wà máa ka fara. Ọlọ́run ọba ni àwọn tọ́kọ̀ tọ́sà ìgbàgbọ́ Ọlọ́run ọba náà. Fáwùmọ̀ tí ìrù kọ́ lè lànà. Ọlọ́run ọba ni màá fóun náà nígbàdùn gbà láyé níwọ̀nba lódiwọ̀n. Báyọ̀ wù kéèyàn lu ẹgbẹ̀rún ọdún láyé ìgbàdùn díẹ̀ ni.
eyan lo ogorun odun laye idadun die ni o da bi eyan lo millions of years laye e gbo mi ye idadun die ni tori ba se pe laye to a pe lorun ju be lo bayo ki idadun aye o wa to ijo oku ba ti de idadun yen ti tan niyan wa ma kafara fa umatu qalila olorun ba leni to sa idadun si mi na yin ni wu ai ma se ti e imi o jewo obola temi se to mo ma fun oladun die dalaye summa aditu ila babin nari wa bi salmasi leyin da to ba gbadun aye tan ido o ba pada ya mo ma pada lo ro ma run manu yana irun ma irun nro sibe ma run manu yana ma je npa bo sinu yana ofe oko yo pada to yinawo wa bi isalimasi iro ثم أدطروا إلى عذاب النار وبئس المصير ثم أدطروا إلى عذاب النار وبئس المصير ثم أدطروا إلى عذاب النار وبئس المصير طبعا لو أدطروا يعني كيف يرون تمون سالا يلانا wo yan ho wo yan to mi ru yan to ba lo wu abere o ri kini kan bi wa wo kekere ti won a ko sabe to ba wa lo wo ho wo yan in to tele amusa lo tele abi be ko ni ni eyan wo ri bi wa wo yan e ri kini wo lo wo lo kan wo lo wo lo ki ki se fatia oro ate ori wo lo wo lo bi fatia ni ami re yan bi e ba ti ri ami wi pe e ma faagun ni e faagun daada madu ti beyan alimadu wajibu le mo fosilu ko alimadu sila madu sila ni an pe leyin oni madu sila atawil abi oye bayan madu sila ti tawilu niyun e do mi ye igbe ni bi to ba ti je pe hawo amusa o wa leyin kini o wa leyin hawo madu sila ti tawilu nu oni e do mi ye ahkamu limududi yan alaykum an tuhafizu alayya e gbo mi ye to ba wa seyun si tu harakati na ni ke se po ka wi ni araka meji o ku ni be thumma aditruhu ila adabin nari wa bi isalimasiru thumma aditruhu ila adabin nari wa bi isalimasiru ثم أدته إلى عذاب النار وبئس المصير ثم أدته إلى عذاب النار وبئس المصير ile eko la wa baba tin se tafsiru gbugbo awon nkan won yen egbodo ma kiisi e gbo mi yi olohun oba aleki ola o ni eni ti o gba temi nigba ti n ba fun ni gbadun die laye yo pada wona yi pada run manu ona ma je npa won ona o fi oko wa bi isalimasiru ina to ma awo yen egbo a o ma buru ni atubo tan bi to ye ke yen de si fun ma أدته إلى عذاب النار وبئس المصير ثم أدته إلى عذاب النار وبئس المصير لون وما فسر لي لمبي او فسر لي لفوا ويتي كهون او كاري اون نيجادو او كاري اون تي اودو لون وما غدو iyan fese re ni le fun a wi pe olohun oba o nje ka mo wi pe ije niyan to kokko jo pa wa po yan e gbo mi ye agbodo fun ni kini agbodo fun ni priority lori ati jo ma se dada sira wa ododo loje wi pe kulu mauludin yuladu ala le fituro gbogbo omo niyan ori islam la bi si fa inna abawayhi yuhawidanihi anabi muhammad oni awon obi omo la nso omo di yahudi aw yunasirunihi tabi kan so omo di nasora aw yumajisanihi tabi kan so omo di abogibo to e kan so omo da bona asina elebo aborisa eyi owu ti iba wa ri oje e gbo mi ye ipa esin dayan nigba to ba ti je pe esin lo pada ije niyan re o pada e gbo mi ye
to ba si nje niyan o si tun ni iwo lodo wa gege bi eniyan aipapo esin ko tun ma si wi pe ka ma pe iwo ojo ma niyan fun ra wa abi oye bayan to al insani yatu awwalan ijo ma niyan yan okoko je nkan akoko ejo ata awon ti won yi se niyan awon ti won yi se niyan to je eda olohun oba bi daba bi eran aja ewure akuko olongbo ata gbugbo awon eda olohun koda ata elede a gbodo se ni se ku se ejo mi ye toro olohun oba lo da won ejo olohun oba ile ki idajo olohun ti oba ma lo yin won kan ma lo leyin to so pe a gbodo ja won kan awon ta gbodo je ni awa ti ta gbodo je ati ta gbodo je a kan gbodo si won se ku se tore da olohun oba ni won se ba ti ka la ko le wi pe latara aja anabi muhammad o ni eda olohun eru olohun oba kan o tatara aja o fi wali janna eru olohun oba kan o si tataro olodo o fi wona won ni bi ibo ire o se olohun olarakunrin yan raja o yahadinu o wa nlaye pe gberefu o wa wo pe a kodiba lagabi azalikeli bil atoshu min shiddatil harri ah igbona oru ongbe o ti mu kini onje ti o ti dogo ongo lara aja yi latara opolopo ile koko igbona yi arakunrin yi babo bata ese re o wa wonu kanga lo araja yi wa nitosi kanga taja yi ti tun to ti yadinu tin pese tin fa laye pe boya ye pe to mi tutu sisi ki boya ti e tun re on lo ngbe arakunrin yi wa bo bata o wa ko sinu kanga o fi cover su re o fe nu gbe iwo be o wa fi o fi cover su yen o fi gbomi wa lati inu kaga o wa gbe o so kale bo ti eyin kaga pada o wa gbe omi o gbe so ajayi ajayi fi mu mi tan o tun bo nu kaga pada ko ti e wo bese to won gan yo o en danger life are tori po fe rescue emi aja o tun bo nu kaga o tun bo mi titi tajayi fi mu mi to fi re nbe yan Anabi Muhammad oni latara dada tarakunrin yi se saja nti o tori e wali janna niyan Olorun oba aleke ola o la nabi bi so wi pe Olorun oba se dada ni dandan fun wa lori gbogbo nkan ka ma se dada pe ahsinu inna allaha yuhibbu lil muhsinina wa ahsinu inna allaha wa ahsinu inna allaha yuhibbu lil muhsinina wa ahsinu inna allaha yuhibbu lil muhsinina olohun oba ni e ma se dada e ma se dada fun dada ko kari e ma se dada se dada se ni egbe yin o je muslimi ni o koje muslimi ni sebe niyan ni ese daada si ahsinu inna allaha yuhibbul muhsinina wa ahsinu inna allaha yuhibbul muhsinina the fact that we be ke ese muslimi ko tuma si bi pe ko ma wa se kini ko tuma si pe ko ma saburu si ko tuma si pe ko ma so ko sori ile re ko tuma si pe o ma fo glass ile re ko tuma si pe ko o ma da egun soju ona re ko tuma si pe o ma fo glass oko re ko tuma si pe ko o ma wa saburu sodo re wa ahsinu inna allaha yuhibbul muhsinina wa ahsinu inna allaha yuhibbul muhsinina apa apa aladugbo re ogbodo se daada si esin yo wuti ba ri o ma sin gege bi muslimi gidi to ba je muslimi lo to aladugbo re iba ajabori sa se beniyan ni iwo ije niyan yan ogbodo se si egbodo jo pe wo je niyan esin ni opa yin po to ba da siku esin la kun dinu kun waliya dini iwo se sin ti e kin se temi ni ko faja wa o sugbe ije niyan yan egbodo fun ni kini egbodo fun lola ke bi se daada si ra yin o je kristiani
se daada si gege bi muslimi iti islam ko wa niyan islam o so to ko wa tori pe nikan o seru esin re ko fi ma wa farani ko ma leku si ko ma le aburu si ko ma le josi islam o so be gbogbo eni yo wu to ba se baun tin saburu so do omo ni keji in the name of religion ki se muslimi gidi wasinu inna allah muslimina wasinu inna allah yuhibbul muslimin bo ba be je muslimi gidi to ko se daada lara anab muhammad anab muhammad o se daada saladu gbo o je muslimi ni o je keberi ni yo wu ti ba ri o je ata anab muhammad o ni ma zala jibrilu you see me fil jari hatta zonantu annahu sayuwarisuhu oni jibrilu oye ma wa sasole fun mi wi pe aladugbo dowo re aladugbo dowo re aladugbo dowo re ma se daada si won aladugbo inu aladugbo eles islam le wa nbe inu aladugbo abojubo pe le wa nbe inu aladugbo christian le wa nbe eni yo wu ti ba ri oje awon omo ya re nu tan aladugbo re nu alajogbe re nu te jo wa aladugbo e jo wulo fura yin gege bi eniyan iwulo to o le ri lara eran ko o ri lara re gege bi eniyan iwo na se daada si e jo se daada si ra yin asinu inna allah yuhibbul muslimina eni asinu inna allah yuhibbul muslimina ala bi ni jibrilu on sa so le fun mi nipa aladugbo nipa mi ma se daada aladugbo hatta zonantu annahu sayuwarithuhu jibiri alebi ni ata ti mo fi lero wi pe jibiri lo fe le ba de bi pe ta ba ku aladugbo ojogun wa pe bi to ni ase daada aladugbo di oni mo lero pe se ko ni ba de bi wi pe koda te ba ku ta ba pin ogun yin e to pin fa aladugbo nbi to so pe ase daada aladugbo de wa ahasinu inna allah yuhibbul muslimina wa ahasinu inna allah Alebi Muhammad Islam o encourage wa nipa mi ma se daada mi ma fo daada kari o fe ka ko se ohun Olorun oba to pe ateni to se tohun ateni ti o se tohun gbogbo won lohun se daada si Alebi Muhammad o encourage wa de bi si se daada sori awon eranko eni o se daada saja anabi ni latare eyun gbogbo sere yo to se ko tesun won to daada to se saja pelu wi pe ore lo nbe o larabirin kan si taran olodo won na won ni bi ibo o larabirin ni o ni o mu olodo o de mele lamututi likia lamuturi silia la o ni lamututi imua lamututi imua wa lamu tuti likia lita akula mini ushashili aridi hatta ma tatju an olarabirin yi ko fun olongbo lo nje o ti de mele ko wa tutu sile ko ma je kaakiri ninu awon tolohun oba ba ni ki orije titi tolongbo yen fi ku sori ide oni latare eyun ni waya tu so li wa tesumu yin kirun yin gba re sugbon sibe sibe ma si ruwa ilanari atubo tare inu nana ni o pada lo nds latara kini latara pe o saburu si eranko se be da olohun oba ni nigba to yan ba le ti aburu si ara aburu si se eranko to ba le fi be wona kini si saburu so mi eniyan gangan wa ahasinu inna allah yuhibbul muslimina wa ahasinu inna allah asinu ko kale wa ahasinu inna allaha yuhibbu limuhsinin wa ahasinu inna allaha yuhibbu limuhsinin wa ahasinu inna allaha yuhibbu limuhsinin asinu wa ahasinu
lakum allah an alladheena lam yuqatilukum wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim inna allaha yuhibbul muqsitin إنما لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم الله وبا لك ولا نكين بروبلم وي تي او في وا جي بي اي وا مو اسي ني كانكان اي بي ما وا فارا ني اوان تي وون سي اسلام بي وون با سي اسلام ايبي مي مو لسين ايي ني وون سي فون ني سي بي مي الله وون با ني وون سي فون ايي ني وون اغبا فون ني سي بي مي الله وون با تي مو دا وون ني وون اغبا فون ewo ni tabomilamu yin to fe ma regun ngba abomilamu yin ba regun eni olodo lo pon mi kini ko won ma ri ngba teyin te gba islam te njeru mi te gba islam ti mi yan yin lore te ba tori wi pe enikan o se islam ile fi whatsapp buru si kini temi olohun oba ti mo da won gangan ti won gba fun kini kemi o wa se e tori pe yin o se islam awon to leto si ninu awon oju se igbaye gbadun aye e wa nlo se kin endu endu ni e to re tori pe wo joga o ma be re ko je muslimi ko wa pe tori e ilo ma fi wa fara ni iwo joga o ma be re ko je kristeni ko pe tori e lo fi ma wa fara ni iyan po ta ba wa so wi pe awon wo ni won lo nkan yi lati fi fi yaji omo ni keji ju e gbo mi ye awon christian po ni leyun ke se pe tori pe mo je muslimi ni toju ri eri teri wa fun to lopo lopo ni opo lopo awon parastatus bo lo si academic sectors e gbo mi ye o wa ni bebe to pe majority awon to ba je oga yan won ma fara ni awon ma be won in the name of religion won si go sabe wi pe boya won le ma wa awon esun kan in one way or the other lati ma wa si lese bi o je be won sa lona kan tan da fara ni nitori esin e ma je ori be be lo si medical sector be any to talk of any sectors e gbo mi ye olodun ni e ma se be loruko esin e ma tori e ma saburu sira yin ije niyan ya koko se koko be ba se daada sira yin gan daada yin o le ra okan o le ra okan ni te wo pe ko se sin yin ko e pe daada le fi ri ira sin islam ai mo ye la nabi muhammad lo je pe ko foru enu ko pe ko fun won enu pe sin islam bayi iwa ise e gbo ninu wo omo lu abi ise eyan re ti ari lara anabi muhammad ni won fi gba islam tani ahasini ilannasi testa abidi kulubahum ahasini ilannasi testa abidi kulubahum wa talama stabadali insana isanu وَطَالَمَا اسْتَعْبَدَ الْإِنْسَانَ إِحْسَانُ وَطَالَمَا اسْتَعْبَدَ الْإِنْسَانَ إِحْسَانُ وَطَالَمَا اسْتَعْبَدَ الْإِنْسَانَ إِحْسَانُ أَبَانِ تُوبَ فَرَوْ كَوِينَ إِوَ مَا سِدَادَ سِوَا ẹranko gan wa le ẹranko ti yan ba se daada si eyan ma rokan re ra bi kini o ti ya were to ẹni tí bá máa tọ́jú ẹ̀ dáadáa tí tọ́jú ẹ̀ tí tọ́jú ẹ̀ tí ọba ní ọwọ́ ìbínú ọlọ́run tí ọ lọ́wọ́ nǹkan mí nu ẹni tí bá tọ́jú kìnìún ó dáadáa kìnìún á máa mojú ẹ̀ síbẹ̀ yìí láwọn òyìnbó bí wọ́n ṣe máa gbé kìnìún sí wọ́n máa kóòdù ẹ̀ wọ́n sì máa tọ́jú ẹ̀ ni ẹ gbọ́ mi dáadáa ebe ẹrẹ́kùn ebe ẹrí bí wọ́n ti fi kókó ṣe bí wọ́n ti fẹkùn ṣe kì í sọwọ́ kan náà májíìkì kọ́ ìtọ́jú ló dé bẹ́ẹ̀ dáadáa ló dé bẹ́ẹ̀ síbẹ̀ yìí rí àwọn òyìnbó tí wọ́n tún máa rán ẹyẹ ńṣẹ́ ẹyẹ ó sì fò lọ yóò sì tún fò wálé padà iṣẹ́ tí ẹ bá ràn yóò sì lọ jẹ ẹ gbọ́ mi yé bí èèyàn bá lè tírèènì èèyàn tó lè ṣe dáadáa sẹ́rànkó tó lè tírèènì ẹranko délẹ́kùn yẹn kí wá ní ọ̀wá ṣe ènìyàn tó ṣe dáadáa sí ẹ gbọ́ mi yé tọ̀ wá ní jèrè ọkàn rẹ̀ àhásínú ilá náà sí i. tẹ̀sí tàbí kùlù bá wù wàtò ọlọ́mọ sí ta àbádàlì ìsánú ìsánú àfáà ní máa ṣe dáadáa
ko le jeri okan won tori pe latojo lai lai ini dada ini ti mo kenyan leru ti e ba si eranko ali jazawu li ihsani illa li ihsan se kankan be to ye kenyan fi sesan dada lo eranko gan fi dada san dada eni to ba jolowo aja to jolowo aja tin toju aja dada eni ti o ba pa olowo aja ta ja si nbe nbi aja ni okoko pa e gbo mi dada o fe pa olowo aja aja si nbe nbe olowo aja o ni ji olo aja yen ko ni fi olorun ole ina pa fe bi awon tan ma lo operate tan fe lo robule ti aja ba wa aja gangan ni won okoko target e gbo mi ye won akoko mu aja nbale nigba won ba pa aja won a se se ma operate lo tori pe aja yan se dada si won o si moju onile o moju alejo to ba ti ra alejo o ti mo pa alejo le yi yo ma gbo na won ko ni jolo o digba ti olowo e ba to yoju si to ba fun ni sign o si ti gbe de olowo e e gbo mi ye be yan ba le training aja de be hun ke se wi pe training lasan dada nbe ni be o nje teyan o le je won a fun je igbadun teyan o je won fun je ata aja o ti wa moju won bada yan ti wa yawere to bo se yawere to na be na ni o si ya dedere to follow e ti se dada si ati fun awon omo olowo e awon family olowo e to ti moju won yo si ya dedere fun won sudan ijo te mo wi pe ko go ko ya dedere eyan je kalejo ko wole ni wo ku wo e ri bi aja yan se ma handu re ahasin ilanasi je si ta bi ni kulu wa omo Wa ta'ala masita badali sanu wa ta'ala masita badali sanu Ọlọrun ọba ale ki ọlọrun ese dada sawe yan gbogbo nkan ko renu e dada ni kodake so ro owo oro wo nikan ko an yo ba mi owo fun ni ko to niyan onna wo lori yawo o ni ware onna wo lori oko o ni ware onnawo lori ọmọ o ni ware inawo ori o ni tuma ọgbọdọ ni ware kun ọgbọdọ lọrọ ore lẹnu kun onnawo lori faladugbo o lọrọ ore lẹnu ọgbọdọ ni kun e gbọ mi ye ọtọ laaye nawo ọtọ laaye ọmọ niyan wo ma se gbogbo awon nkan won yan lo fi jere okan won wa to la ma si ta badali insan insanu wa la ma si ta badali insanu wa to la ma si ta badali insanu insanu wa to la ma si ta badali insanu insanu olohun oba aleke ola ni dada o dowo yin láyé ni hákùnmú lọ́wù á ní lẹ́dínà lámúyúkọ́ ti ìlú kún un ọlọ́run lòun ọkọ̀ fún yín o nípa àwọn tó jẹ́ wípé wọn ò gbógun tìyín lóòótọ́ wọn ọ̀sẹ̀ sí yín bóyá wọ́n jẹ́ kírísítẹ́nì ni bóyá wọ́n jẹ́ babaláwo ni wọ́n jábọ̀ gibọ̀pẹ ni wọ́n jábọ̀ rìsà ni ẹ̀yìn ṣe ìsìláàmù ẹ̀sìn ọ̀pá yín pọ̀ àti wọn ẹ̀yin ò wá torí ẹ̀ pé kẹ́ ẹ má ṣe dáadáa síra yín ṣe bẹ́ẹ̀ nìyẹn jọ ni yín bí ẹ̀sìn ọba payín pọ̀ ṣé bí ìjẹ́ nìyẹn payín pọ̀ ìjẹ́ nìyẹn lọ ṣáájú ìjẹ́lẹ̀sìn kó o tó di mùsùlùmí ènìyàn lọ ń jẹ́ kó o tó lè jẹ́ kírísítẹ́nì ènìyàn lọ ń jẹ́ kó o tó lè jẹ́ adífá ènìyàn lọ ń jẹ́ kó o tó lè jẹ́ abọ̀rìṣà ènìyàn lọ ń jẹ́ ìjẹ́ nìyẹn tó payín pọ̀ yan ẹ gbọ́dọ̀ pé ìwọ jẹ́ nìyẹn yan fúnra yín o nítorí pé àáfàá ni ọ kẹ́ni kọ́ máa babaláwo ọ máa gbọ́kadà kó o sì níbi tó ń lọ kọ́ ọmọ ṣẹ̀wọ́sọ lọ́kadà ọ gbé ọlọ́kadà yóò gbé ọ sáfíìsì ìjẹ́nìyàn lọ́jọ́ fúnra yín yẹn bí bá ń ta nǹkan bí bá ń tajà èèyàn ọ̀sọ́ fi ọmọ rajà lọ́dọ̀ rẹ̀ nígbà tó bá ti jẹ́ pé kèèṣì àràmù ní ń tà ẹ gbọ́ mi yé ọlẹ́ ọ̀fà rẹ̀ ní sáfíìsì anabi muhammad gan ọgbà kírísítẹ́nì ṣiṣẹ́ ẹni tó ṣe ẹni tó tọ́ wọn sọ́nà nígbà tí wọ́n ń lọ mọ̀dínà láti ìlú mẹ́kà ẹ gbọ́ mi yé òun àtàbù bàkárì nígbà tó fẹ́ jáde kúrò ní mẹ́kà lọ sí ìlú mọ̀dínà ẹni tó ṣe tẹ̀lé ìlú wọn ọ̀nà tí wọ́n tọ̀ ọ̀nà pẹ́ǹbù àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n lè tọ̀ tí wọ́n fi dé kúrò ní ìloro ìlú mẹ́kà tọ́jú àwọn kẹfẹ́rí òfin ní tó wọn tí wọn ò ní fura sí wọn lọ sí ìlú mọ̀dínà kìí ṣe mùsùlùmí ànábì gbèsè fún òní kọ́ńtrákì ni ẹ gbọ́ mi yé òun náà ìṣe mọ́jẹ̀mú kọ́ńtrákì sì ni kọ́ wa trustworthy t
to ba ti je wi pe oni jamba mi lori ise ti mo gbe fun o ai pa po esin ko tumo si pe ka ma jodo wopo muslimi le ba christian do wopo enu ma business le jo se kini ina le fi ma ni to ba ti doro esin o kaluku oni masalasi o lo masalasi oni church o lo church muslimi le jo si se po pelu christian ninu office kan na abi oye bayan to ba dasi ko esin e se tin lo toto to ba dasi ko se e jo sa se po e ti gbodo tori egbe ra yin lese e gbodo tori egbe ra yin lese lo bi igba ti trust igba ti wa nbe kini wulo omo omo muslimi ti o ni emi o to ti o lododo kini wulo re muslimi ta ba bo o to lodo re ke se muslimi gidi e gbo mi ye o to yan la needi arakunrin yin da to wa trustworthy la gbegbe ise ti a fe gbele lo ana bi igba si se o yan se fun o si guide won o lead won titi won atabubakari titi ti an fi koja ko nlu maka e gbo mi ye ti an fi lo olorun ba aleke olanula ye ni akumu lowu ani lawina lam yuqatiluku arakunrin yi ni wa fun won la pe awon kan awon ota yin be nbi o e ma gba na bayi ma ja gba na bayi o awon ota yin be nbi o mo si nta ma bayi won wa yin kaaki lasiko bayi e fara pamo nigba mo o si fura si un se ma ti pon we se muslimi ohun e se muslimi do bi pe mo wo npe ara awon sabi anabi ni e gbo mi ye o na wa jo se nfun ara eti aye nu ta nabi so pe ale haribu kodiya iyan ha o ete logun jija ogbe le yan fi saye ogbe di abodi e la fi saye eni ti won so pe n lo ma o ma ya re o le mo wulo fun lawon situation mi tepon gangan ni won to fi se okun ti won fi se trap ti won fi trap re pe te ba ti re wo bi ti n lo mi te ba ti lo e ba la gbe gambe o wa le je ibi eni ti won wo pe ke so ma ya re ke sara ile e ejo lajo se po e gbo mi ye ko da ke sele sin re o le je pe ni o wulo fo to ba je pe ajo se to domo ran be laarin o ma wi pe esin ni o pa yin po sugbo o wulo le eyan o na ni be ki ko se o ni lo fi gbadọ je ni to da arakunrin yii mo pa na muhammad ali eyan ko be ki ko se esin ni o pa wo po n to sugbo da lo mo lu abi o na fe ki ko se o gege lo wa je ni tori to ye pe o nla la mi fa nabi Allah salam. Mo si fura sun. Ngba ti a mo pe se muslimi, mo fura si. O na so pe won ti fada ta bayi won tun wa yin ki o, emi yoju ta o. Won ti wole e bi ajade bayi. E ja tun ma lo titi ti a fi ku o ni aro to obi ta ke ni fura si. E gbo mi dada. La ye ni akumu lawu. Ani lawina lam yuqatilukum fi Olorun ni awon Olorun obo oko fun yin nipa awon to pe won ogbogun ti yin ninu esin wa la yukhrijukum min diyarikum ba ni won oko wa la ba yin ninu ile yin won ile yin jade ninu ile yin pe ka ma gbele yin ah tabau Olorun ni mi oko fun yin pe ka se rere si won dede rere ta le se si muslimi e se sa won na e gba mi ye be ba nkan awe be ba onje lasiko ti onje won lu yi ti yan ja lu yi e pin je dodo won e fun oni full stop e burezi fun won e bu ewa fun won bo ba je ma di egan fun won e gbe mi ye adi aye bo ba je mero bo ba je mo malu e fun won bo ba pinwo na ni e fun won iba gbe ijo gbe po lalaafia e jo gbe po eyan wo bi kini eto alaja mo dari wo sai ta lonje ta ta lo se lejo e ri pe awon christian nbe ninu awon ti awa gba nkan se si le won won o le won it is islam ni ase nu nigba to ye pe won ogbogun ti yin won a si tun wa se kini won a foju te nbe lu n te gbe dani won a ko rira yin de bi pe won so pa won o le gba nkan yin won e se ni te gbe be ba gbe onje fun won a gbe faja won e se ni te gbe be ba gbe resi fun won da faja won da faja e to ba ti je pe won obasa burubansi yin ko si islam o so fun yin pe ke ma se daada si won Olorun oko fun yin wi pe ke se daada si won an tabarruhum wa tukusitu ilayhi Olorun oko fun yin pe ke se daada si won be ni Olorun oko fun yin pe ke se kini koko fun yin wi pe ke se dede si won sodo won ni to ba je eto won e fun won tori pe inna laha yuhibbul muqsitin inna laha Olorun oba ni oun ni fi awon to ba se dede
bi kristiani lo ba jo ndede lori ajo se re pelu eni ti eselesin re olodun ni mo ni fe re musulumi lo jo ndede lori ajo se re pe lawon ti ese kristo awon ti ese musulumi mo ni fe re ife oto nbe fun lodo olodun oba egbo o na ti ko idaka ninu agbegbe bi teyan ti ri fi olodun oba ban agbegbe bi to ku si ti kristiani tabi elebo ababo risa agbegbe bi ti ti e ku si ti o fi ri ife olodun oba pe ina ni koko gba islam ko je ko di kirun kirun ko gba po kan lo olodun ko wa gba po kan lo olodun ko ba yi kirun ko ba yin gbawe sugbon pa ibare ni se gege bi eniyan o da ni ibare ni lo lomo niyan olodun ni lagbegbe beun pe se daada mo koko feran re lagbegbe beun iwa muslimi wa le kirun o kirun jawolo o gbawe jagili ti lo olomo kaju balu lo gbogbo seju iseju astagfirullah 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 la ilaha illallah bo se po lenu le to sugbe iwa re odun bi omi pon ma egbo mi ye o da ni balu omo niyan olodun ni si ore Allah o de re tirun tirun to nki okirun kina ni oba ni opa tesuba afana mara ini o inna allah yuhibbul muhsinin inna allah yuhibbul muhsinin anabi ibrahim akala ko le wi pe baba arugo kan o wa sodo anabi ibrahim o gba ina lowo wa o toro abi awon sara tori olohun anabi wa wo wi pe anabi wo wi pe kamu kumuka oke omo odun melo ni o nu oni ko gba lagi to sabo e na sana tan mi omori oni mo ti do ma adorin odun o wa ni wa ma ibada tuka ma di nuka kilesi to re to nse ta lo ba to nsin oni dini ya li wasaniya o sana mo nbo lati gba to tin ba ye bo o sa lo nbo ofo ba to da o sile obo ojo si fun o wa nbo ri sa ileka anni ku lodo mi anabi ibrahim ba de danu awokun yi ba ku o ohun tun lo ntie olodun wa ranse si ibrahim olodun ya ibrahim inna abudi kana yasini wa yushriku bi ghairihi mundu sabuina sanatan wa lam azali arhamu wa usinu ilayhi eru mi ti mo ti da lati jo yi on si nkan mi ko dupe fe mi olodun oba ko fi jo si fe mi olodun oba lato didi adorin odun seyin in si ye se daada si in ye ma toju e itoju mi na ni nbe lara re titi e ba do omo adorin odun in binu pa in fa isan de male wa ataka yawman wahidan yesta inuka wa yesta atika faman atahu li adil annahu kana yushriku bi o wa wa ba olojo kan o ba sala tori olodun wa do re lojo kan pere o wa ni tori pe kojo ti be mi olodun oba o wa ko fun se itimo bi ran nu kini kemi olodun oba tin se bo pelu mi to si je pe mi ni mo da kini kemi o wa da lara fowo baka wulohun olodun oba wa life ibrahim o la le lori eyi inu ibrahim baje ibrahim ti jade tanu ni ni ba wa baba yi ki afuda tori baba yi o wa ri baba yi o wa be o be o wa pe baba yi lo le pada o wa ni won da odidi ma ludubule fun e gbo mi ye to won ba si salejo alalejo gba kan gbani ibrahim o ma salejo o po sugba bo ti salejo to o ko ira ebo lowo opoko ira ebo ni ojo o se daada se ni yi olodun ni se keferi ti eni abi temi afira re ya wa kan ibrahim wa kan o wa se daada si baba yi wa ahsana makanahu o fi saye to do o toju e daada arakunrin yi wa ni oju to gbe pade mi lapopo bo ti buru to daada to gbe pade mi la keji o tun wa jade pe le aburu to ti fun mi tele ewo lo pe o ti bi eyun o ni bo se ku o lodo mi tan in lo ba mi ti mo n dija re ti mo n tori e so wi pe ko ku o lodo mi ti da to ojo sin fun o ti lali mi nitori ti e o ni olodun oba lali ore re nitori emi o ta re se bo olodun oba yin ti rinu bi islam yin ti rinu islam yin ko yin pe ka ma se daada si gbogbo ede eniyan ko dabi o se islam ashhadu allah ilaha illallah muhammadar rasulullah wa ashhadu wa anna la sharika la wa ashhadu anna ibrahima nabiyullah wa khalilu mo jari pe o kan so to lohun ko le ko lorogun be ni o le dera mo wa jari pa nabi ibrahim anabi olodun ni
ojise re ni koda ayo olohun oba ni lari eni a ku mu nlohu ani lati ni lamu yo ko ti lo ko fidi olohun oba opo fun yin pe ka se dada samo ti won oba ti gbogun ti yin nlesi koda be ni opa yin po wa lamu yo ko riju ko ti mo si le ya ri mo le ri po ninu le yin atabahu o so pe ma se dada si won wa ju ku si tu ile wọ́n sọ bí ẹ mẹ́sẹ̀ déédé sí wọn. Èmi ni àlùmọ́ ọ̀rọ̀ ìbòlè mọ́ kó sì tì í náà. Èmi ni àlùmọ́ ọ̀rọ̀ ìbòlè mọ́ kó sì tì í. Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí gbogbo àwọn tó ń ṣe dáadáa tó bá rí bẹ́ẹ̀ wá á sì nù. Èmi ni àlùmọ́ ọ̀rọ̀ ìbòlè mọ́ kó sì tì í náà. Wá á sì nù. Èmi ni àlùmọ́ Ọlọ́run ọba ní ẹ ṣe dáadáa, ẹ máa ṣe dáadáa, ẹ fọ́ dáadáa kárí mùsùlùmí, kárí ẹni tí èsè mùsùlùmí, ẹ fọ́ dáadáa dọ́dọ̀ ọmọdé àtàgbàlagbà, ẹ fọ́ dọ́dọ̀ onílé àtàlejò wa, a sì nù. Ìnà ọ̀gbọ́n àyọ̀ ẹ̀kọ́ lè mọ́ kó sì ní ẹ̀rẹ̀, wà á sì nù. Ìnà ọ̀gbọ́n kódà láàrin ẹ̀yin ọlọ́mọ kẹwẹ́ ẹ̀gbọ́n mi yé ẹ̀fọ́ dáadáa kárí láàrin ara yín ẹ mọ́dìra yín ọkàn àgbàlagbà ó ṣe dáadáa sọ́mọdé ọmọdé ó ṣe dáadáa sàgbàlagbà ẹ mọ́dé kí ọtí ìsinmi ọ́rítì ẹ mọ́dé kọ́ pa yín ẹ mọ́ mu ti ìsinmi ọ́rítì yóò ẹ mọ́dé kí ọtí ìjàgbàlagbà èmi ṣe bẹ̀rẹ̀ ẹ mọ́dé kọ́ pa yín yóò ẹni ìwọ rò pé ojú lọ lọ́jọ́ orí ó lè jù ọ́ lọ nípò iwájú ọlọ́run ọba ẹni ó rò pé ojú lọ lọ́jọ́ orí oore lè kúnú ayé rẹ̀ jù ọ́ lọ láyé tá a jọ ń gbé yìí gẹ́ ó lè jẹ́ pé ni ó padà wúlò fún ọ lọ́jọ́ ọ̀la onílárí ta ló mọ̀ ọ̀la bí o ṣe aláwù onílárí ta ló mọ̀ ọ̀la bí o ṣe ṣàtìyà dàkún máa fojú rè náà máa lórí ẹ̀dá ọlọ́run. Dàkún máa fojú rè náà máa lórí ẹ̀dá ọlọ́run. Dàkún máa fojú rè náà máa lórí ẹ̀dá ọlọ́run. Onílárí ta ló mọ̀ ọ́lá bí o ṣe aláwọ̀. Onílárí ta ló mọ̀ ọ́lá bí o ṣe aláwọ̀. Dàkún máa fojú rè náà máa lórí ẹ̀dá ọlọ́run. Lọ́lámbàwá sọ nínú Kùránì. Ọ̀tọ̀ lámbàwá sọ nínú Kùránì. Ṣẹ̀gbọ́n ṣẹ̀gbà sótẹ́yìn lọ́rùn. Àwa ti gbà ó sì dáwà lọ́rùn. Kí ló dé tẹ̀gbọ́n tẹ̀gbà tó tẹ̀yìn lọ́rùn. Ìgbàlá sábà mọ̀ bó dálá. Àwọn ọ̀dọ́ láǹbà wá sọ nínú kùránì. Àwa ti gbọ́, ó sì dẹ́wà lọ́rùn. Àwọn ọ̀dọ́ láǹbà wá sọ nínú kùránì.